onímọ̀ ni bẹ́ẹ̀dẹ̀ jimo ahmed ọ̀rẹ́ mi aláwàdà. Gẹ́ kọ́kọ́ pé ná. Hello. Okú ọjọ́ bí o ní happy birthday. Sọ wáyé bọ́ ti wá wà bá ọmọ wà bí ẹwà ni wà láìtàláì ọmọ fresh bíi búrẹ́dì òjọ́. Yes. All last ìdolúmọ̀rọ̀ ọ̀kìlọ gbogbo nǹkan tó bá ń dáwọ́ lé lórí báyìí ọmọ bọ́ sójú rẹ̀. Ọmọ ìdá ọ̀rẹ́ kẹlẹ́wà ọ̀rẹ́ dá adápọ̀ wá gbẹ́kú látàlẹ́. Oní bẹ́ẹ̀dẹ̀ rẹ̀ káwá lọ gbàmọ̀là. Okay.